Thank you. A kí gbogbo ilé lónìí o, ẹ kú alẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ níbikíbi tẹ́ ti ń gbọ́ wa. Today promises to be interesting again, and today promises to be educative again. Today we are bringing a special guest in the person of a former House of representatives that represented one of the constituency between 1999 and 2003 under the Alliance for Democracy. He is Afenifere chieftain. He's an Awoist, and he was the deputy chief whip of the House of Rep when he was when he was an honorable in Abuja. He's by profession, he's an insurance broker, an economist, and he's a businessman, he's a farmer, he's an expert when it comes to finance and economics. And he's going to join us today to lecture us about tax reform bill and restructuring. We've been looking for a way to ensure that Baba comes. Baba is one of our mentors. Baba is one of our... Baba is here. Ẹ káàbọ̀ sir. Màá ṣe host. Ṣé lè fi mí ṣe co-host? So that màá gbé Honorable Laoṣe wá sókè. Ẹ káàbọ̀ sir. Ẹ káàbọ̀ sir. So, Baba has been has been a wonderful father to us. He has been one of the people that have always ensured that Think Yoruba First organization has the proper mentorship, has the proper guidance, and these are the people that has made sure that we continue to have hope that many of our present and past political leaders, they actually listen to us and they actually pay attention to us. Okay, mo ti invite yín, sir. Honorable, ẹ máa bọ̀ lókè, sir. Today, if you have questions, today is not going to be Are giving lectures. We are here to listen to one of our fathers. Baba is a Yoruba leader. He's an elder statesman. He's an Afenifere chieftain. He's somebody that has been in the trenches fighting for interests of the Southwest at both local and national politics. We can say we have the right person. These are the role models. Baba is here. Ẹ bá ṣí gbòǹgbò yín sà, ẹ káàbọ̀ sà. Mo dọ̀bálẹ̀ o. Bàbá. Ṣé ti ń gbọ́ mi? A ti ń gbọ́ yín sà. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀. Ẹ káalẹ́. Ẹ káàbọ̀ sà o. Ẹ káàbọ̀ o. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀ sà. Ẹ ṣé ẹ ǹlẹ́ o. Nígbà tẹ́ pè ní aago mẹ́jọ lóyìnbó lèmi pè. Ẹ má bínú sà. Ẹ má bínú sà. Okay, ó dà bẹ́ẹ̀. Ẹ ṣé o. I would máa ka resume Honorable Laoṣe fún gbogbo àwọn èèyàn tí ẹ bá ṣe ń gbórúkọ wọn. Ẹ fún mi ní Baba is a Right Honorable Lanre Laoṣe, Deputy Whip, House of Reps, National Assembly in Abuja, House of Representatives between 1999 and 2003. He was part of the Alliance for Democracy, and while he was in Abuja, he sponsored the following acts of the National Assembly: Insurance Act 2003, National Accounting Standards Board 2003, National Council of Registered Insurance Brokers Act 2003,
National Institute of Marketing of Nigerian Act 2003, Consultant Financial Reporting Council of Nigerian Act 2010, then post NAS development activities. Àwọn iṣẹ́ tí bàbá ti ṣe sí constituency wọn, àwọn development tí bàbá ti ṣe sí constituency wọn, especially nílùú Abẹ́òkúta. Bàbá equipped science laboratories in the following schools: Ajiboyede Comprehensive High School, Ibara Orile, Ogun State; Abeokuta Grammar School, Abeokuta, Ogun State; Alkuata Muslim Grammar School, Ifo, Ogun State; Anglican Secondary Grammar School, Ifo, Ogun State; Oba Bolarin College, Orangun Ile-Ila, Osun State; Handmaiden of Holy Child Jesus Girls Secondary School, Kuje, Abuja; Holy Child Girls School, Obalende. People all over the country, all schools all over the country is where Baba has been performing different humanitarian services. Baba also did the following interventions as regards to hospitals and important facilities: renovation of the rehabilitation ward at Federal Neuropsychiatric Hospital, Yaba, Lagos; connected and equipped community health center, Isan, Onigbagbo, Obafemi Owode, Ogun State. Baba also delivered 12 kilowatt solar power solution at health center, Ibara, Abeokuta, that is currently ongoing. Baba is an insurance broker, a successful businessman, and a successful farmer. So Baba is into business, and he knows about economics. Baba knows about tax. Baba knows about the history of Nigeria. Like I said, we have the staunch Awoists, the Awoists of the Awoists. We have the Awoists in the building today. So you are going to be Shemo. Wọ́n ní pé tí ọmọdé bá lákìísà bí àgbà, tó bá láṣọ bí àgbà, kò lè lákìísà bí àgbà, tó ṣe bí òwe ìbá àwọn àgbàlagbà. We have somebody on stage. We have somebody with us that is ready to educate us, that is ready to show us the way. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní béèrè nípa politics, nípa especially òṣèlú, nípa ọ̀rọ̀ restructuring, tẹ́ bá fẹ́ bí wọ́n, this is an opportunity. This is a very, very great opportunity that we have today, and I will endeavor us, when Baba is speaking, get your pen and paper. I have to say this publicly. Orí ọ̀fẹ́ tí àwa kan ní to be able to have access, easy access to Honorable Baba, our elders like this, where they mentor us, where they advise us, where they support us, where they correct us where we need to be corrected, where they chastise us where we need to be chastised, is why some of us are better person and we understand the role of the Yoruba people in Nigeria, and why some of us believe in a restructured Nigeria, and why we tẹ́bádé tá à ń fọ́n tá níta, àwọn bàbá tí wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́ tí a fi mọ tá a fi ń ṣe tá à ń ṣe rèé, because mentorship ó sọnù nílẹ̀ Yorùbá, lọ́pọ̀lọpọ̀ fi ń ṣe tó wù ú, lọ́pọ̀lọpọ̀ ni wọ́n fi ń ṣe tí ò yẹ kán ṣe. So honourable, inú wa dùn láti rí yín o, inú wa dùn dáadáa láti olóṣèlú ni wọ́n, Afẹ́nifẹ́re elder ni wọ́n, Yorùbá leader ni wọ́n, former honourable ni wọ́n ti la Àbújá rí. So there is nothing tí wọn ò tí ì ṣe, tí wọn ò tí ì gbé ṣe. Yóò torí àná ẹ̀dẹ̀tún ni wọ́n. So bàbá, kí n ká tó pè yín sà, màá hand over fún co-host. Àwọn co-host wa náà Yèyélúwà náà ti wà on stage o, obìnrin àkànṣe. So ẹ̀yin náà sọ̀rọ̀, so ó dàbọ̀, ẹ jẹ́ kí n dánu dúró báyìí. Okay, ẹ ṣé Ààrẹ, thank you for the extensive introduction. Bàbá sọ fún mi pé Yorùbá làwọn máa sọ, so
Yorùbá session lẹ́yìn yìí. Ní àfikún, Honorable ẹ káàbọ̀, Bukola ló ń sọ̀rọ̀. Mo jẹ́ Okay. obìnrin àkànṣe lórí Twitter. So mo fẹ́ ṣe àfikún kékeré kan fún gbogbo introduction tá a rẹ ti ṣe. Nígbà tí Nigeria Nel Fund tó start that student loan, tí everybody bá rántí kinní kan make wave round gbà yẹn tí àgbà Yorùbá kan tán dá student loan wọn padà fún Nigeria tán fi kàwé. In those days, it was Honorable Laoshe that did that. And I believe after he did that, another Yoruba chieftain also did it to show ìwà ọmọlúàbí tá à ń sọ yìí. A lot of people tí wọ́n wà ní the same position bí wọn, àrí kankan nínú wọn kan follow suit, just to put it out there so that you can know. And I need to add that he is a hardcore Yoruba conservative. Because some people think that Yoruba conservatism started yesterday, or that it started on Twitter, or it was started by Think Yoruba First. No. There has always been Yoruba conservatism. It's just got watered down, but now it's been resuscitated the way it should be. That's just my little addition. Yeyelua, I don't know if you have anything else to add. Then we hand over to Honorable to just get in the action. Ẹ ṣé ìyá mi, ẹ ṣé ààrẹ, ẹ ṣé gidi gan ni. Kò sí rẹpẹtẹ tí mo tó fẹ́ sọ mọ́. Mo dẹ̀ kí gbogbo ilé pátápátá. Mo wá kí orí adé bàbá wa Aláòṣe, ẹ ṣé gidi gan ni. Àmọ́ lóore o, pé àfiwé pélébé pè yín, dẹ̀ wò pé àwọn ọmọ kékeré wo ní èyí tí ẹ họ́nà wa láti wá bá wa sọ̀rọ̀ ìṣítí, láti wá jẹ́ kí ojú wa là ju bó ṣe wà ń sìn lọ, kí làákàyè wa dẹ̀ ṣí, ká lè mọ irú èèyàn tí a jẹ́ àti àǹfààní tí ó wà fún wa. Ẹ ṣé tí ẹ dilé mú, tí ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó rí bí ọ̀tá ṣe fẹ́ jẹ́ kó rí. Àmọ́ lóore o, àgbà ò ní tán lórí ilẹ̀. Orí ìkúnlẹ̀ ni Abíọ́lá Reese ní orúkọ tí tèmi bàbá mi. And ẹ ṣé. Ṣùgbọ́n mo fẹ́ fi àsìkò yìí gba gbogbo ilé níyànjú. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program yìí. Ẹ jẹ́ ká gbé lọ sí gbogbo orí platform wa kí àwọn èèyàn lè wá wọlé, kán lè wá gbọ́ ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ làákàyè tí ó yẹ kí àwọn ọmọ aládé gbọ́ ní àsìkò yìí. Wọ́n ní ẹnu àgbà lobìnrin gbó sí. Bàbá mi Láòṣe, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi ti ọlátọlá, mo fi pè yín wọlé. Ẹ bá wa ṣí máìkì yín bàbá. Ẹ ṣeun sà. Mo ti ṣí, ṣé ẹ̀ ń gbọ́ mi? Gbogbo ilé ń gbọ́ yín sà. Mo ti ṣí máìkì mi. Mo kí gbogbo yín ẹ kú iṣẹ́ tẹ̀ ń ṣe fún ilẹ̀ Yorùbá. Àwọn bàbá wa nígbà tí wọ́n bá ń ṣe meeting, tí a bá dìde tá a bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á ní ká jókòó. Mo máa wá ń bá wọn sọ̀rọ̀, mo máa ń bá àwọn ẹgbẹ́ mi, máa ń bá wọn jiyàn pé nígbà tí àwọn bàbá bá ní ká jókòó, tán bá láwọn ń tún ayé ṣe fún wa, tí ilé bá dá náà, àwa náà tún lù ú ṣe. Níjọ́ wo gan-an ni àwọn bàbá 80 years máa jẹ́ kí ìgbà yẹn àwa ọmọ 50 ká sọ̀rọ̀ ká má jókòó? Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí ṣe rí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo kí gbogbo yín, mo kí yín fún gbogbo iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe, gbogbo ẹ̀ lárí. Nítorí pé ọjọ́ iwájú Yorùbá tí yín ni, àwa ti wọ 70, tí yín ni ọjọ́ iwájú yẹn kù, àti tàwọn ọmọ yín tó jẹ́ àwọn ọmọ wa. Tí a ò bá dẹ̀ fi àwọn nǹkan yé yín káfà lé yín lọ́wọ́, kẹ́ máa ja ìjà yẹn lọ. Tàbá ní pé ó dìgbà tó bá dé góńgó, kí ohun tó ba ọ̀rọ̀ Yorùbá tó jẹ́ kí ọ̀rọ̀ wa kó ṣe bí ẹni mẹ́hẹ, òun ni pé a kì í bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Nítorí pé ìṣe Yorùbá, ìṣe ọmọlúwàbí ni pé tí ìjà bá ti tán, ẹ jẹ́ ká parí ẹ̀ ká má mẹ́nu lọ bẹ̀ mọ́. Òun ni àwọn bàbá wa ń ṣe pé kó bá fi dáa.
mo ní ọmọ ẹ̀gbọ́n kan bí ọmọ ló jẹ́ sí mi. Ọdún 2022 ó pé 50 years ó ń gbọ́dọ̀ mi bí. Ó sọ ọ̀rọ̀ kan, mo kàn sọ̀rọ̀ Awólọ́wọ̀, ó bá dáhùn. Wọ́n ní, uncle, don't talk about that man, that genocidal old man. Mo ní, ó ní committed genocide. Ọ̀rọ̀ yẹn dùn mí. Mo á pè, mo ní ìjọ gbọ́n pa free education, ó ní where? Ìjọ gbọ́n pa free health, ó ní where? ISI ló lọ o, ní University of Ibadan, UI ló lọ o. He went to ISI, he went to UI, kò dẹ̀ mọ̀ nǹkan t'Awólọ́wọ̀ ṣe. Ó ló genocidal old man tó pa àwọn Ìgbò ń pakúpa. Mo wá bẹ̀rẹ̀ sí ní educate ẹ̀. Ó wá sọ fún mi, ó lémi àti bàbá àwọn, ó ní kàlà wá ṣe fáwọn. Ó ní gbogbo nǹkan tí mò ń sọ yìí, ó wá ní kóhun tó gbà mí gbọ́, òun gbọ́dọ̀ kà. Tí máa ń lọ kúwèé, ka ilé ìwé Awólọ́wọ̀ ní, ka ilé. Ó ní kàlà ṣe fáwọn. Ó ní kàlà ṣe fáwọn. Ìyàwó ẹ̀ tó lọ ọmọ Bọ̀ní ni. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ní UI ọmọ Ìgbò ni. Ó wá jókòó, ó ní ṣé mo mọ̀ pé èní yìí at 50 ló ṣe yé òun pé àwọn ọmọ Ìgbò tóun bá ṣọ̀rẹ́ ní UI ńṣe náà máa ń kóra wọn jọ́njọ́ Sunday tóun ò ní rí wọn mọ́. Ó lóun kàn máa rò pé wọ́n queer ni. Ó lóun ṣe wá ń rí pé they banded in his word. Only I now realize why they banded together. I just wondered because ibi ló ti lọ school. So Yorùbá ẹ̀ ò dán mọ́rán. So òun kàn ń ṣe life tiẹ̀ ni. Ó lóun á ṣe wá rí pé okay, àwọn ọmọ Ìgbò tó máa ń banded together yìí, ó lóun ṣe wá rí clannishness wọn. Ẹni tó lọ yunifásitì Nàìjíríà tí ò mọ̀ tán Awólọ́wọ̀ láàrin Ìbàdàn. Wọ́n ṣe gbé wá láti UK, ó parí secondary school ní Ìkẹjà. I mean, ó dàbí ó bẹ̀rẹ̀ secondary school ní International School University of Ibadan. Ó lọ sí UI, ó ṣe law, kò dẹ̀ gbọ́rúkọ Awólọ́wọ̀ rí tó fi wọ 50 years. So a rí àwọn nǹkan tí a ti ṣe nítorí pé ìṣe Yorùbá ní pé ẹ má jẹ́ ẹni ká sọ ẹni ká jẹun ká kọ̀rọ̀ tó kò tán ẹ tún gbọ̀nwọ́ ẹ̀ sáwo. Òun là wá ṣe nítorí pé inú rẹ̀ bí àṣejẹ́ ká dẹ̀ jẹ́ kí n jẹ́ Afẹ́nifẹ́re tó bá dáa fún mi kó dáa fún aládùúgbò mi, kó dáa fún Fúlàní, kó dáa fún Urhobo, kó dáa fún Ìgbò, kó dáa fún Ìjọ. Òun la wà fún. Àwa ò mọ̀ pé onílé ọwọ́ tó ń fojú rewo ni ìmọ̀ràn ọ̀kà nítòsí ń gbà. Kẹ́ni má ní gan ni tọ̀kọ́kọ́ ń ṣe ní àárín ọ̀tá la wà. So mo kí yín, ẹ ṣé mo dúpẹ́. So bo ni ká ti bẹ̀rẹ̀. So ẹ ṣé sá, ẹ ṣé. Mo believe pé ọ̀rọ̀ tax reform bill yẹn, ẹ ṣé bàbá, there's a lot going on the tax reform bill àti nípa restructuring. Ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ bá bẹ̀rẹ̀ from the broader sense, which is restructuring, the battle for restructuring. Àwọn ìgbésẹ̀ wo lẹ gbé nígbà tẹ́ wà ní House of Rep l'Abuja? Àwọn ìdojúkọ wo lẹ rí why tí restructuring tí tó fi di pé ìsìn la ṣe ń rí restructuring ṣe? Why did he have to get to this level? Kó tó di pé before you were able to achieve it. So kò jẹ́ bó ṣe jẹ́. Then ká dẹ̀ sọ̀rọ̀ history restructuring. Okay. A máa bẹ̀rẹ̀ látẹ̀yìn ni. Nígbà tí Abíọ́lá kú sí Abdulsalam débẹ̀. Nígbà tí Abdulsalam débẹ̀, àwọn òyìnbó ojú Ọlọ́run ló tó ojú wa ò tó. Bóyá wọ́n wò pé
nítorí àwọn Gẹ̀ẹ́sì ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni wọ́n. Tẹ́ bá pàkọ́ tẹ́ bá pa kejì a mọ Nàìjíríà dáadáa, bóyá ohun tó ṣẹlẹ̀ nìyẹn, bí ó jẹ́ pé ó kàn ṣèṣì ni a ò mọ̀. Nígbà tó fẹ́ dá ẹgbẹ́ AD sílẹ̀, wọn ò dá ẹgbẹ́ AD sílẹ̀, wọ́n ní kí wọ́n ṣe national conference kí àwọn Abdulsalam tó gbéjọba. Abdulsalam, tẹ́ bá dẹ̀ gbọ́ interview ààrẹ Bọ́lá Tinubu nínú pépà kan nígbà tó ń ṣe birthday, ó ní Abdulsalam sọ pé oṣù 6 lòun fẹ́ ṣe professional soldier lòun, gbogbo nǹkan tẹ́ ń sọ yìí. Ó ní àwọn lọ bá ń gbà yẹn nígbà yìí Babangida, ó ló ní ẹ̀wù ẹ má bá òun sọ, kóun di general kóun kúrò ní army, gbogbo nǹkan tẹ́ ń sọ kò sí tó kàn òun. Abdulsalam sọ fáwọn bàbá pé òun ò ní bá yín sọ̀rọ̀ national conference. In fact, Abdulsalam fẹ́ gbéjọba yẹn lẹ̀ ní October 1998, ní wọ́n á rí i pé kò ṣeé ṣe, ló bá sún sí ìgbà May 1999. So ó ní ẹ̀yin òṣèlú tẹ́ bá débẹ̀ ẹ lọ ṣe. Ìgbà tán wá dá ẹgbẹ́ sílẹ̀, nígbà tí wọ́n fẹ́ lọ sínú PDP, àwọn G34 G whatever, ibẹ̀ làwọn Bọ́lá Ìgè wà. Àwọn ìtàn yìí ṣókíṣókí ni o, àwọn bàbá ṣáà ní pé àwọn bàbá Adésànyà ní àwọn eléyìí àwọn ò ní lè bá wọn ṣe. Wọ́n wá ní towards the end wọn ò ní ẹgbẹ́, ní wá láwọn ò ní, gbà tí eléyìí lóhun ò gbà. APP gbà yẹn sọ pé ọ̀rọ̀ yẹn is as old as Nigeria, ìpè national question ó wà old, páwọn ò ní gbà kí wọ́n fi sínú manifesto APP. Chief Bọ́lá Ìgè ló kọ manifesto PDP, constitution PDP Chief Bọ́lá Ìgè ló kọ, pé wọn dẹ̀ ní jẹ́ kán kọ síbẹ̀. At the eve of the election ni Yorùbá ò lọ́wọ́ nú nǹkan tó fẹ́ ṣe. Abdulsalam bá láìsẹ̀nsì ló bá ní kán lọ rẹ́gísítà AD. Nítòótọ́ Ọlọ́run AD ò qualify pẹ̀lú rúùlù yẹn, but tí Yorùbá ò bá nínú kínní wàhálà lélẹ́yìí o, wọ́n ṣàfihàn one registration bá a ṣe ṣe AD nìyẹn. Nígbà tá a dẹ̀ ní national spread, bàbá join mọ́ APP, ìpè tá a bá dé assembly a lọ bẹ̀rẹ̀. And àwọn manifesto tiwa ní AD, national conference, integrated rural development, free education, free health, àwọn nǹkan tó ń gbé wá láti old action group la fi wọlé. Ìgbà tí wọ́n dẹ̀ dìbò, àwọn Babangida nítorí ìbẹ̀rù wọ́n gbé fún OBJ tó yẹ pé àwọn náà lọ pè nílé. Ìgbà tá a dé assembly, early ní chief di senator Gúròmú ló ti pariwo yìí ní senate, ó pariwo sovereign national conference débi tó yẹ pé wọ́n suspend ẹ̀. I think the first suspension tó ní ọ̀sẹ̀ 2 ni, pé wàhálà ẹ̀ ti pọ̀ jù. Colleague wa kan Akínnífẹ̀ẹ́sí ní House of Reps, òun náà gbé bill sovereign national conference, wọ́n negative ẹ̀. Ibi tí ọ̀rọ̀ yẹn kú sí nìyẹn. Now ẹni tó dẹ̀ jẹ́ president ńgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwa Nàìjíríà máa ń fẹ́ jẹ ẹyin, a fẹ́ jẹ omelette, a dẹ̀ fẹ́ fọ́ ẹyin yẹn, nítorí pé a rò pé a lè fi injection needle ká fi fa ẹyin yẹn kúrò nú ṣẹ́ẹ̀lì ẹ̀, ká dín omelette yẹn láì bà ṣẹ́ẹ̀lì yẹn jẹ́. Ọbásanjọ́ fi pé problem Nàìjíríà ní good governance. Ọbásanjọ́ ò mọ̀ wípé structure Nàìjíríà ní ìṣòro Nàìjíríà, so ó bẹ̀rẹ̀ pẹ̀lú good governance. Nígbà tó wá rí pé òun fẹ́ lọ, greed wá dé pé mo lè dúró bí báwọn Mugabe ṣe ń ṣe náà. Tó bá ṣe pé Ọbásanjọ́ dé, níjọ́ tó dé yẹn tó bá sọ pé lẹ́ni o
mo dissolve Nàìjíríà mo fẹ́ tún tò ó ní inú rẹ̀ àwọn Nigerians wọn á gbà but sójà ní Ọbásanjọ́ kò tiẹ̀ believe nínú federalism unitary government ló believe nínú ẹ̀ nítorí pé òun ló ṣe constitution 1999 tó kó gbowó sí ọwọ́ federal government so ìgbà tó máa wá lọ ó wá lọ ṣe national conference kan national reform conference but gbogbo goal national reform conference yẹn bóun ṣe máa ṣe third term ló wà ńbẹ̀ gbogbo ètò kù kò sí ìtòkàn because ó nígbàgbọ́ pé mo ṣe burú tó yìí tí má ṣèjọba dáadáa lókè Nàìjíríà dáa kò dẹ̀ mọ̀ pé amúkùn ẹrù ẹwọ́ àtìṣẹ̀lẹ̀ ló ti wá tí a ò bá tún sàlẹ̀ Nàìjíríà tò òfò lásán ìgbà tó ṣe ọdún mẹ́jọ tán tó fẹ́ máa lọ ló wá rí i pé tóun bá kú òun bíbà gbogbo ohun tóun tó yìí bàbá Adésànyà dẹ̀ sọ fún bàbá Adésànyà dídàwà kan tó ṣaláìsí wọ́n sọ fún Ọbásanjọ́ wọ́n ní òun ti kó tó máa ògbà tó yá kò lọ sọ́dọ̀ wọn mọ́ ni òun ti yọ àwọn sójà òun ti scatter wọn òun ti ṣe lé bàbá Adésànyà dẹ̀ sọ fún pé personnel restructuring ló ń ṣe yìí tó bá kú ẹni tó bá bọ́ sí gbogbo àwọn personnel tó lé yẹn á fi àwọn Fúlàní sí padà you be back to square one. Bàbá àwa gbọ́ bàbá wa náà àwọn sọ fún mi pé àwọn tó ń advice wrong advice ni ó ní bàbá yìí sọ tòun pé wọ́n fún un ní wrong advice ipe that is an insult bẹ́ẹ̀ ni ò bá lọ ó máa ń lọ ọ̀dọ̀ bàbá Adésànyà tẹ́lẹ̀ ni ò bá lọ mọ́ so ní ṣókí Ọbásanjọ́ ó fi ọdún mẹ́jọ yẹn ó fi ṣòfò ohun tí bàbá Adésànyà dẹ̀ sọ fún òun ló ṣẹlẹ̀ gbẹ̀yìn ṣùgbọ́n òun bíli pé òun lè tó dáadáa kóun máa ṣèjọba through Yar'Adua kò dẹ̀ mọ̀ pé nígbà tá a bá ti fa àgùnfẹ́gún a máa fi okun ẹ̀ lẹ́ni unfortunately Yar'Adua kú Jonathan bọ́ síbẹ̀ ìyẹn ó kàn wá iṣẹ́ tí Awólọ́wọ̀ jẹ́ wípé ẹ̀yin ará South South ẹ fẹ́ràn mi ńjọ́ kọ̀ọ̀kan nù yín máa di president Nàìjíríà yìí ó dẹ̀ ṣe lórí Jonathan ṣùgbọ́n kàn débẹ̀ ni kò kì í ṣe pé ó palẹ̀ mọ́ pé nǹkan tóun máa ṣe rè tóun bá débẹ̀ wọ́n dẹ̀ wọlé sí lára ìgbà tó di tóun náà fẹ́ lọ ní 2014 tó ṣe ọdún méjì tó ṣe ọdún mẹ́fà ó wá nínú wọn tí yí constitution gbà yẹn ó lóun ṣe fẹ́ ṣe second term tòun ni ìgbà tó rí pé àwọn Fúlàní ò fẹ́ gbà fóun àwọn Òkè Ọya ò fẹ́ gbà fóun ló bá fẹ́ ṣe national conference oko kan ó fẹ́ fi pẹyẹ méjì national conference yẹn ni oko kínní ẹyẹ kínní ni àwọn Afẹ́nifẹ́re pé tóun bá lóun fẹ́ ṣe national conference àwọn Afẹ́nifẹ́re á support òun ti mú Yorùbá tóun bá lóun fẹ́ ṣe national conference àwọn Òkè Ọya ẹ̀rù á bá wọn pòun fẹ́ pín Nàìjíríà wọ́n á jẹ́ kóun ṣe president ohun tó ṣe nìyẹn ó wá lọ mú ní 2014 tó jẹ́ exactly 100 years amalgamation ohun tó ṣe ní 2014 yẹn pé amalgamation yẹn but in law nígbà tá a ti ṣe independence treaty ó ti override amalgamation nítorí pé British ló ṣe amalgamation ó dẹ̀ fún ní 100 years ká sì máa wò nígbà táwa ti jókòó tá a ti láti gbòmìnira àti di country kan gbogbo yẹn ó ti kọjá lọ so in law nítorí sọ pé unity yẹn no go area ni so ohun tó fi tọrọ yẹn tó fi wá dìgbà tí Buhari wá dé tó wá dójú ẹ̀ gan-an látúnṣe padà síbẹ̀ nísìn ṣé ó yé wa. Hello? à ń gbọ́ yín sà. Mo ti jálẹ̀ ni pé. but ẹ má bínú sà kí àwọn other host kí wọ́n tó bẹ̀rẹ̀
kan tó bí kan tó hand over fún wọn, mo ní ìbéèrè kan. Kí ló dé tí bàbá Bọ́lá Ìgè tó yẹ pé PDP ni wọ́n lọ join despite pé Awoist ni bàbá Bọ́lá Ìgè, kí ló dé tí wọn ò sí ní AD? ok bí bàbá Bọ́lá Ìgè dìnà wà bí mo ṣe gbọ́ rèé nígbà tí wọ́n fẹ́ dá ẹgbẹ́ yẹn lẹ̀ G24 tán kó wa G34 bóyá G17 náà kọ́kọ́ fi bẹ̀rẹ̀ kó tó wá di G34 èrò ọkàn wọn òun ni wípé nígbà tó ń dá G yẹn sílẹ̀ kò tíì di ẹgbẹ́ èrò ọkàn wọn ni pé restructuring national conference wọ́n á gbà wọlé nígbà tí àwọn old MPN PDP one nation one destiny tán bẹ̀rẹ̀ tó di G34 wọ́n láwọn ò fẹ́ national conference kò sí nǹkan tó ń ṣe Nàìjíríà good government in Nàìjíríà need ni àwọn Bọ́lá Ìgè bá fà sẹ́yìn. Àwa gbọ́ pé wọ́n ní pé kán fi àwọn kan sínú wọn kán lọ ṣe abín bàbá Jésù wá ní ẹnìkankan ò ní lọ́nú wọn tó máa lọ ṣe àmì àwọn tó bá lọ yẹn wọn ò ní padà wá ẹ jókòó ń bíbà yẹn má lọ. Now wọ́n wá dá AD sílẹ̀ tí Bọ́lá Ìgè ò ever lọ sí PDP kò tiẹ̀ bá wọn join PDP but ó wà nù G34 tó kọ manifesto yẹn. N tó dájà wọn lẹ̀ ni ta ló máa jẹ presidential candidate AD ṣé Chief Fálàyé ni àbí Chief Bọ́lá Ìgè. Now Chief Bọ́lá Ìgè nígbà tó ti wà ní G34 yẹn àti pé tó ti jẹ́ former governor ní Second Republic àwọn bìlí pé àwọn ti ní àwọn ọ̀rẹ́ rẹpẹtẹ. Chief Bọ́lá Ìgè dẹ̀ ń sọ Haúsá fluently. Chief Bọ́lá Ìgè gbàgbọ́ pé àwọn á lè bá wọn tó pé àwọn á lè bá wọn sọ̀rọ̀ but àwọn tìsàlẹ̀ wọ́n takú wọ́n ní kò ṣeé ṣe. Àwọn ọjà pẹ́pẹ̀pẹ́ tó wà lára wọn nítorí pé Chief Bọ́lá Ìgè bìlí pé àwọn Jákàndé Ambrose Ali Bàbá Ajáṣin àwọn làwọn gbọ́dọ̀ ṣe àrólé Awólọ́wọ̀ wọ́n wá gbé Chief Fálàyé wá. Now nígbà tí wọ́n ń ṣe SDP tó ń ṣe gbogbo ẹgbẹ́ àwọn Babangida yẹn ńṣe làwọn ṣe wọ́n sún mẹ́yìn wọ́n ti kọ́kọ́ ṣe Sidonlu kan tó ṣe Tàbáchà o wọ́n láwọn ò bá wọn ṣe àtàbíọ́lá o àti gbogbo àwọn ò bá wọn ṣe. But Chief Fálàyé ó ti ní structure nu SDP kí Babangida tó báànù wọn àti Yar'Adua. Àwọn ẹgbẹ́ Chief Bọ́lá Ìgè àwọn bíi Adébánjọ gbogbo wọn bìlì pé Chief Bọ́lá Ìgè àmọ́gá ẹ̀ ti pọ̀ jù àti pé tó bá lọ ó máa fì sí àwọn òṣùwọ̀n pé kò ní fì sí Haúsá apá àwọn ò ní ká. Wọ́n wá rí Chief Fálàyé pé this is an economist is a sound person which is true. Wọ́n wá ṣe kínní ní the Rovans Hotel wọ́n ní kán lọ mú ẹni tán máa mú ibi tán ti jà nìyẹn. Chief Bọ́lá Ìgè ò kúrò ní AD but Chief Bọ́lá Ìgè turn in the flesh wọn. Àwa dẹ̀ ní àwa tá a jọmọdé àti Bọ́lá Tinubu náà ok ibi tíjà wọn ti dé nìyẹn wọn kúrò ní AD. Kì í mi rò pé nítorí pé wọ́n ìjà wà láàrin wọn òun náà ni OBJ ọ̀rẹ́ OBJ dẹ̀ ní Chief Bọ́lá Ìgè ọ̀rẹ́ ni wọ́n. OBJ dẹ̀ fi Chief Bọ́lá Ìgè ṣe Minister for Justice Minister for Power. Àwọn AD tí ẹ̀ yarí wọ́n láwọn ò gbà wípé tó bá fẹ́ fáwọn ní minister kó jẹ́ káwọn nominate ẹni tó wù wọ́n. OBJ sọ pé no ẹni tó bá wù ú ló máa mú ló bá mú Chief Bọ́lá Ìgè àti ọmọ bàbá Adésànyà bọ́n ṣe mú wọn nìyẹn but ẹgbẹ́ ò gbà àwọn tẹ́gbẹ́ fẹ́ mú kọ́ yẹn but OBJ ní àwọn tó máa mú nìyẹn láti darí wọn rú náà ni o
so bó ṣe jẹ́ nìyẹn wọn ò lọ PDP ẹ ṣé mo púpọ̀. jálẹ̀. Ẹ ṣé púpọ̀. I think at this junction màá dúró, màá hand over fún the other people. Tó bá dẹ̀ ṣeé ṣe kẹ́ tó tún bá wa continue. Àwọn nǹkan wo ló wà nínú constitution ní First Republic? Ṣé mọ̀, regional system of government la ṣe ní First Republic, which is a little bit more federal. Àwọn nǹkan wo ló wà nínú constitution ní First Republic tó jẹ́ advantages tó fi better 1999 constitution is amended? Torí ọ̀pọ̀lọpọ̀ ló ń pariwo restructuring tí restructuring ò dẹ̀ yé. Torí tán pè restructuring gan, àwọn èèyàn ti bastardize ẹ̀. Tẹ́ bá gbọ́ restructuring táwọn kan ń ṣe, táwọn kan ń pariwo ní ìsìn, restructuring tìrú àwọn PDP, àwọn láti south, àwọn kan láti south east tán pariwo. Restructuring tí wọ́n fi destroy state of origin, tí wọ́n replace ẹ̀ pẹ̀lú state of residence. Táwọn náà bá dẹ̀ ń pariwo, wọ́n pariwo restructuring. Táwọn bá dẹ̀ wà very careful, kó mọ́ di pé wọ́n ó gba Sátidé lọ́wọ́ wa, wọ́n ó gba Sunday lé wa, wọ́n ó fi Sunday lé wa lọ́wọ́. Ẹ ṣé púpọ̀. So ìbéèrè tèmi ò jù báyẹn lọ, màá dẹ̀ hand over fáwọn other hosts náà, káwọn náà kí wọ́n lè bá take over. Adúpẹ́ o, tẹ́ bá lè bá wa ṣìyànnà náà, tẹ́ bá wa compare 1963 constitution àti 1999 constitution as amended. Ṣé mọ̀ pé 1999 constitution as amended ó yàtọ̀ sí 1963 ó yàtọ̀ sí 1999 constitution tá a gbà ní lọ́wọ́ Abdulsalam, which is nothing but a repackaged 1979 constitution tí Ọbásanjọ́ ṣe fún wa when ìgbà tó fẹ́ hand over fún Ṣàgàrí. So ẹ ṣé sà. 1963 constitution yẹn kò tiẹ̀ lè bá mu mọ́ ń sìn nítorí àwọn nǹkan kan wà ńbẹ̀ tó jẹ́ pé nígbà tá a bá ṣì wò àwọn mineral rights kò tiẹ̀ sí lọ́wọ́ state, àwọn revenue bẹ̀yẹn kò straight forward mọ́. Àwa ti wò ó sìn pé ó dàbẹ̀ ní pé nípa ìṣúná àti right to the mineral kò tí ì clear àṣẹ mọ̀ pé wọ́n tí ì rí kinní yẹn tó yẹn ń gbà yẹn. So 1999 constitution ló terrible jù. 1979 òun ló terrible jù. 1999 move ẹ̀ díẹ̀, ó fi derivation 13%. In fact wọ́n ní kò gbọ́dọ̀ ó dà pé 15% ni wọ́n fi gbé dé 13. 1979 kò tiẹ̀ fún wọn nítorí ẹ̀ náà ṣe ìgbà tíjà dé wọ́n fi dá UNPADEC sílẹ̀ wọ́n tó ṣẹ̀ wá extend ẹ̀ dé wọn. Initially 1999 ó kàn ní kò gbọ́dọ̀ ju 15% lọ náà wá jókòó pé 13 ni Ọbásanjọ́ ni compromise wà. Nígbà tó ń ṣe constitutional conference wọ́n fẹ́ gbé dé 25%, but ìgbà tí Jonathan ti gba second term ẹ̀ àwọn Edwin Clark wọn ò pursue ẹ̀ mọ́. Nínú report wọ́n ní kí federal government kó lọ wádìí ẹ̀ ní nítorí pé goal àwọn yẹn gẹ́gẹ́ bí goal àwọn South East ni pé káwọn di president Nigeria. That was the goal. It was a personal agenda, not a people's agenda. Now when tá bá fẹ́ sọ̀rọ̀ restructuring nísìn ó túmọ̀ sí oríṣiríṣi nǹkan fún oríṣiríṣi èèyàn. Ní national conference nǹkan méjì tó jẹ́ nǹkan burúkú làwọn South East béèrè fún. Mẹ́ta tiẹ̀ ni. Àwọn Afẹ́nifẹ́re South West lọ lórí pé ẹ jẹ́ ká form region, ẹ jẹ́ ká ṣe resource control. Gẹ́gẹ́ bí mo ṣe sọ àwọn South
wọ́n ní kí federal government lọ ṣe táwọn bá parí conference ipò tí wà too technical ju nǹkan táwọn lè sọ ń bẹ̀ yẹn lọ. Afẹ́nifẹ́re ask for 50, àwọn kan ask for 50%. Àwọn tó dẹ̀ lépo wọ́n ní kí federal government kí Jonathan àwọn fún kó lọ ṣe. South East wọ́n ní ìṣòro méjì. Ìṣòro kan ń bẹ̀ yẹn ojú òótọ́, ìṣòro kan ó já gàbàgebè. Ìṣòro tó jú òótọ́, àwọn Samegu, àwọn Umahi yìí wọ́n dìde wọ́n ní àwọn ò lọ sẹ́nugun ipe ó lè pé àwa Yorùbá ká máa lọ Ìbàdàn pé ọmọ ìyá ni wá, pé ṣe rí àwọn Ìgbò Anambra, Imo àti Abia wá náà ń pe àwọn Egu yìí gbà táwọn ṣe jáde skul àwọn fáwọn àwọn èèyàn wọn ló láti lọ skul páwọn ò tún ṣẹrú mọ́, pé àwọn ohun tàwọn o àwọn ò gba South East kankan, tẹ bá fẹ́ lọ region kan yọ àwọn kúrò nínú region. Àwọn yẹn wọ́n ní genuine worries. Àwọn tó kù South East wàá sọ pé kẹ́tì ẹ̀ tó fún wọn region ẹ̀ kọ́kọ́ fáwọn ní state náà. Ibi tọ́rọ̀ 54 states ti dé nìyẹn. Pé tẹ́ ẹ bá fáwọn rí state tán táwọn ní mẹ́fà bíi tàwọn Yorùbá, gbogbo lẹ́yìn ò sọ́yọ́ state ẹ fẹ́ state mẹ́fà, wọ́n ní ẹ kọ́kọ́ fáwọn ní state àwọn á padà sí region. Nígbà tí wọ́n wá grant one state wọ́n á sọ wípé ẹni tó bá fẹ́ region kí wọ́n lọ dìbò láàrin wọn, ṣùgbọ́n ìbò yẹn wọ́n gbọ́dọ̀ jẹ́ 70% majority ní each of the states. Ìbò wo ló máa fẹ́ join Èkó mọ́ Western region tí Yorùbá máa ní 70% of the vote lÉkòó? So wọ́n kẹ̀yìn ẹlẹ́dẹ̀ wá. Wọ́n á go to the next level pé àwọn ń fẹ́ residency not indigenship. Fortunately àwọn Fúlàní ò gbà for one reason or the other, wọn ò gbà. Tó bá jẹ́ pọ́ndà Buhari ni àwọn Fúlàní á gbà, tó bá jẹ́ pọ́ngbà ni àti finish nílẹ̀ Yorùbá. Àwọn nǹkan tí àwọn Délé Fárótìmí àǹkó tán fẹ́ ṣe nìyẹn, pé tó bá ti gbọ́dún mẹ́ta ń bì kan ó ti jọmọ ìlú yẹn nìyẹn, Yorùbá ti finish. Àwọn Ìgbò àmẹ́kò lọ, àwọn Fúlàní àmọ́yọ state lọ. Àwa tó kù dẹ̀ ní àfi ká fìlú lẹ̀. So ohun tó da nǹkan yẹn rú nìyẹn. Now the amended constitution as amended, àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ bíi president ò sí nílé, railway nǹkan àwọn yẹn ló wà ńbẹ̀. Ohun tó jẹ́ fundamental gangan kò sí ńbẹ̀. Wọ́n kàn yọ railway pé ó di concurrent ni. Ohun tó jẹ́ fundamental gangan òun ni Bọ́lá àwọn ìkọ́nú ẹ̀ ni president fọgbọ́n tákù lórí tax yẹn. Ohun tó jẹ́ fundamental. The other part fundamental ni pé irú government wo Nàìjíríà fẹ́? Ṣé executive presidency ni àbí ká wà ní Westminster? Wọ́n ò fẹ́ padà lọ sí Westminster. Wọ́n ò fẹ́ padà gẹ́gẹ́ bí mo ṣe sọ́nsìn àti padà lọ sí region. Ó ṣòro nítorí pé àwọn tó máa kick against ẹ̀ kì í tiẹ̀ ṣe north nìkan ṣo ló máa kick against. Àwọn tó máa kick against ẹ̀ wọ́n pọ̀. Á yà wá lẹ́nu pé Èkìtì gan ò ní gbà, nítorí pé Èkìtì máa ní ìgbà táwọn kúrò ní abẹ́ Oǹdó làwọn rí mú mí. But a tiẹ̀ lè yanjú ẹ̀ láàrin wa, ṣùgbọ́n àwọn kan wà àwọn Enugu Umahi sì sọ lẹ́njọ́ mẹ́ta pé tẹ́ ẹ bá fẹ́ dá Eastern region South East sílẹ̀, àwọn ń tàwọn o, àwọn ò ní wọnú region yẹn. Enugu ò ní wọnú ẹ̀. Àwọn Ebonyi wọn ò ní gbà láéláé, nítorí pé wá dán pè wọ́n sì gbọ́n wá lọ́dún yìí tán ni wọn kì í ṣe proper Igbo. So a lè padà lọ sí 1963 constitution torí àwọn nǹkan kan wà ńbẹ̀ tí ò favourable mọ́ ní ayé ìsìn. Mineral right ibẹ̀ kò clear. In fact
àwọn nǹkan tá a ṣe ń bẹ̀ àti ẹ̀ consider pé ká má máa sọ mọ́ nítorí pé ó fẹ́ worse ju bó ṣe wà yìí lọ ní resource control right ẹ̀ but ó ní àwọn nǹkan tó wà beneficial nítorí pé ó fún àwọn subnational ní power. For instance, ihun tí ẹ máa sọ̀rọ̀ lálẹ́ yìí local government. Bí local government ṣe wà ní 1999 constitution yẹn, error baba ńlá error ni. Bọ́lá Tinubu sì sọnù interview ẹ̀ tí mò ń kà ń jẹ̀ta pé èèyàn méjì ló wà party to a federal constitution. The national government and the subnationals. We have a 3-tier government, no problem. But we don't have a 3-tier federation. There is ìyàtọ̀ wà nínú 3-tier government àti 3-tier federation. A federation is a 2-party federation. So the units and the national government. So in the 1963 constitution, every region ló ní internal constitution tiẹ̀ tó dẹ̀ determine bó ṣe máa govern region ẹ̀. Wọ́n yọ yẹn kúrò nítorí pé between 1976 and 1979 Ọbásanjọ́ ṣe local government reform. Òun la ti ń carry over títí di èní yìí. Whereas under the 1963 constitution bó ṣe ń oníkálukú ló ṣe local government ẹ̀. Àwọn Ahmadu Bello wọ́n form local government wọn kó relate mọ́ emirate. Ó dẹ̀ ṣàlàyé ó ní tí àwọn bá gba agbára lọ́wọ́ àwọn emir ó ní gbogbo àwọn náà máa pa tán. Ìpè nítorí nǹkan tán ti ń ṣe for centuries ni. Ó ní for 4 hours ni Balewa ló bẹ̀rẹ̀ reform yẹn ló address àwọn pé àwọn gbọ́dọ̀ ṣe reform yìí. Ó ní káwọn tó ṣe reform yẹn it was the emir ó ní constituted authority. Ó ní àwọn àgbà díẹ̀ lọ́wọ́ àwọn aṣọ di chiefs in council. Ìpè ńgbà táwọn ọmọ àwọn bá kàwé tó àwọn á tún gbé agbára yẹn kù. Ìpè but àwọn south east wọ́n try ẹ̀ wholesale bí south west ṣe south east fail but àwọn south west wọ́n succeed because agbọ́ra wáyé àwa ò lo àwọn ọba wa but àwọn ọba wà integrated. South east ò lọ́ba so lọ copy south west kò work. Àwọn emirate làwọn lò because wọ́n ní power ẹ̀. Suddenly àwọn army gbede wọ́n sọ di uniform local government tí ò ní basis because tó bá jẹ́ pé ó ní basis ní state kọ̀ọ̀kan ló máa sọ bí wọ́n ṣe fẹ́ constitute local government òun. Tó bá wù àwọn ará Ògùn state pé àwọn ọba wa la fẹ́ kàn jẹ́ chairman ẹjọ́ wa nìyẹn. Àádẹ́ sọ nínú constitution state wa pé iṣẹ́ tí local government máa ṣe ní ibi tó dẹ̀ ti máa rówó rèé. Ìwé ìtàn fi ń ṣe ń sìn ìsàyí pé ẹ fún local government ní agbára láti Àbújá. Tí local government kan lẹ́kọ̀ọ́ tó bá bọ́ sọ́wọ́ ẹni tí ò ṣèyàn wa tí èèyàn wa ò sí ní Àbújá gbogbo ohun tí a bá ń ṣe lẹ́kọ̀ọ́ nǹkan tó bá wùn ló máa ṣe apá gọ́vnà ní ká nítorí pé kò depend lọ́wọ́ ẹ̀ fún owó kò dẹ̀ depend lọ́wọ́ ẹ̀ fún authority nítorí pé constitution ti fún ní authority. Ìyẹn jẹ́ error. That is a grievous error in a federal constitution. Ìyàtọ̀ wà nínú tier of government àti federating unit. Local government kì í ṣe federating unit. A fẹ́ kí local government kó wà autonomous. Mi ò ní problem pẹ̀lú yẹn. Ẹ jẹ́ kí federating unit kó sọ nǹkan tí local government yẹn máa ṣe. Tí tó bá sọ nǹkan tí local government yẹn máa ṣe tí federal bá fẹ́ intervene pẹ̀lú local government direct intervention pẹ̀lú local government yẹn ni. So wọn ò dẹ̀ lè kówó federal jẹ tí federal bá lòun fẹ́ ṣe títì ní Abẹ́òkúta local government federal government á jókòó pẹ̀lú local government á dẹ̀ ṣe títì yẹn. Local government Abẹ́òkúta ló máa lọ generate owó ẹ̀ tó bá jẹ́ pé wọ́n ti ń ṣe é ni
gbogbo ẹjọ́ tá à ń rò lórí VAT kò ní ṣẹlẹ̀ because local government ní ìjẹrin bíjàrùn wọ́n pè mí lórí Afẹ́nifẹ́re pé kí ni mo rí sọ̀rọ̀ yìí mo dẹ̀ send constitution fún wọn ǹjẹ́ mọ̀ pé nu 1999 constitution local government ní power láti raise sales tax so nǹkan tí VAT tó ń jà sí yìí VAT yóò sínú constitution so sales tax local government ló ní agbára láti raise tax yẹn to the extent tí state assembly bá fún ní agbára dé so a local government can raise sales tax a state can raise sales tax ó lè jẹ́ bẹ́ẹ̀ náà tí máa rówó tó máa ná but they now put local government in the federal constitution ó dẹ̀ jẹ́ aberration a lè like ẹ̀ nítorí pé a ò like nǹkan táwọn governors ń ṣe but ó dàbẹ̀ pé a fẹ́ fi orí bíbẹ́ ṣe oògùn orí fífọ́ ni but tó bá jẹ́ ohun tá a ṣe lè rí sìn nìyẹn ok lẹ́yìn tó ń dẹ̀ ti ṣe tán wọn tí lè pín owó yẹn fún wọn Soludo ti pass law tí àwọn local government ẹ̀ máa fi dá owó yẹn padà fún wọn àwọn Ọ̀yọ́ state tiẹ̀ sọ pé kọ́ má tiẹ̀ fáwọn lówó yẹn because àwọn governors yẹn sì ní agbára ó wá di pé gbogbo ẹ̀ dojúrú ṣá máa fún wọn lówó di ṣáà ní fún wọn lówó a ní Supreme Court judgement èmi dẹ̀ sọ ńgbà tán ṣe judgement yẹn pé ẹ ò lè enforce judgement yìí kò ṣe enforce because constitution sọ wípé ẹ sanwó local government sí local government joint state local government joint account tán bá lọ sí court ẹ violate constitution ni Supreme Court sọ pé wọ́n lè san directly I don't know àwọn yẹn dẹ̀ ní ní lè san directly o so we are back to square one whereas if we had left Nigeria as a federal unit tí ò sí military aberration of local government and the military aberration of local government only serves the advantage of the north Èkó ní 20 local government Èkó was more than Èkó took part of Abeokuta province initially and the Ijebu province wọ́n rò mọ́ Èkó wọ́n rò mọ́ colony ó dẹ̀ ní 20 local government the old Kano province Egesi Kano àti Jigawa Kano ní 44 Jigawa ní 37 that is not kò sí equity inú yẹn now and we are carrying on the iniquitous arrangement and then pín owó on that basis whereas tó bá yọ local government kó nu federal constitution tó bá hun Kano kó sọ every street local government á lọ wá owó tó máa ná owó tí ó máa ná yẹn tó máa fi run yẹn òun náà ló díjà lẹ́ǹsìn nígbà tán ní ẹ fi tax yín ẹ gba VAT yín náà kẹ́yìn náà ní share VAT yín kẹ́ máa ná ní wọ́n á realize pé àwọn ò ní VAT because kò sí economic activity mẹ́ ṣé ó ti yé wa. Hello. ó ní agbára ó ní ẹ jẹ́ kí n hand over fún àwọn other hosts ẹ ṣé púpọ̀ sá ẹ ṣé. obìnrin àkànṣe ṣe fẹ́ kọ́kọ́ lọ ná ìyá mi. ok ẹ ṣé a dúpẹ́ bàbá wa láòṣe ẹ ti gbé wa rìnrìn àjò bí a ṣe miss road láti ìgbà tí a ti return sí democracy and ẹ dẹ̀ ti sọ màá fẹ́ kẹ́ ẹ sọ ní pàtó dó ẹ ti mẹ́nu bà lára ẹ̀ náà ohun kan tí restructuring jẹ́ kí abára wa sòótọ́ ọ̀rọ̀ ṣe mọ̀ pé ní ìsìnílẹ̀ Yorùbá àwọn kan ń sọ àwọn fẹ́ Yorùbá nation àwọn kan ń sọ àwọn fẹ́ restructuring àwọn kan ò tiẹ̀ mọ̀ tó ń fẹ́ báwo ni restructuring yẹn báwo ló ṣe yẹ kó rí like what is restructuring supposed to look like báwo ló ṣe yẹ kó rí gan ṣé local government autonomy tí wọ́n ń ṣe yìí a tún ti ń gbọ́ pé wọ́n fẹ́ ṣe state police náà ó dàbí pé ọ̀rọ̀ state police ti ń di ìtẹ́wọ́gbà ṣé
ìyẹn ni a lè pè ní restructuring ni. Torí tí ò bá tí ìdàrú ẹni pé ó wà ní region tẹ́tí sọ wípé regionalism, if I can rephrase what you said in a much clearer terms, is almost like that is dead. It's almost impossible in Nigeria. Considering àwọn tá a jọ tó pọ̀, pàápàá jùlọ àwọn tó wà ní ìlà oòrùn, wàhálà wà ń bẹ lórí ọ̀rọ̀ regions. So ṣé alákọ̀ọ́kọ́ ṣé region kò lè ever ṣẹlẹ̀ mọ́? Tí region ò bá dẹ̀ ṣẹlẹ̀ mọ́, ṣé àwọn irú tó ń ṣẹlẹ̀ bíi local government autonomy yìí, ọ̀rọ̀ VAT tó ń ṣẹlẹ̀ yìí, bóyá state creation náà tún máa wà, a lè sọ, state police, ṣé ìyẹn ni restructuring? Tó bá jẹ́ pé òun ni restructuring, ǹjẹ́ ìyẹn tó fún wa láti secure ilẹ̀ Yorùbá? Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ pé nǹkan tó ṣe pàtàkì jù sáwa nínú ẹgbẹ́ wa yìí, àti pàápàá jùlọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, òun ni bí ilẹ̀ Yorùbá ò ṣe ní di tàwọn tààtọ̀ rìn wá. Ǹjẹ́ àwọn nǹkan yìí ǹjọ́ tó bí láti pa ilẹ̀ Yorùbá mọ́? Tí kò bá tó, kí tún ni àwọn nǹkan, àwọn ẹ̀tọ́ tó yẹ ká máa bẹ̀rẹ̀ fún? Ẹ jẹ́ kí n dákẹ́ mẹ́yẹn kí ìbéèrè mi má lọ pọ̀ jù. Okay, restructuring tán fẹ́ ṣe yìí gẹ́gẹ́ bí ajàgbara fúnlẹ̀ Yorùbá, conservative Yorùbá person, kò tó. That is my answer. Tí a ò bá padà lọ sí region, ewu ń bẹ lóko lóńgẹ́, nítorí pé tá a bá padà lọ sí region, ìṣọ̀kan á mú wa dúró. Tí a ò bá padà lọ sí region, tí èèyàn mẹ́fà ń ṣe àkóso wa, at least èèyàn kan tàbí méjì, mo fi dá yín lójú pé méjì ò ní mọ nǹkan tó ń ṣe. Méjì tó mọ nǹkan tó ń ṣe á ti lọ ní àwọn aráabí níyàwó tàbí àwọn ọmọ ẹ̀ àti fẹ́ wọn. Mẹ́ta ó lè rò pé ẹkọ́nọ́mì ló ṣe pàtàkì jù. Ibẹ̀ la bára wa nísìnyí. So restructuring tí ò bá ti fún wa ní region kò tó. Ṣùgbọ́n ṣé a lè rí restructuring yẹn? Kò dá mi lójú. Ó ṣe ohun tó bà mí nínú jẹ́, nítorí pé ọ̀tá restructuring wọ́n wà nílé, wọ́n wà lóde. Àwọn tó fẹ́ jẹ gọ́vnọ̀, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, nígbà tó fẹ́ ṣe, tí Ọbásanjọ́ fẹ́ ṣe reform conference, èmi rò pé ó serious ni. Mo ti kúrò ní AD nígbà tí wọ́n bà AD jẹ́, mo ti join PDP. Mo wá kọ pépà kan fún Gbénga Daniel, òun ni gọ́vnọ̀. Gbénga a jọ lọ sí poli Ìbàdàn ni, although mo senior ẹ̀ ní secondary school, but èmi dúró, a jọ jáde ní poli Ìbàdàn ni, a jọ ṣe levels ní polytechnic Ìbàdàn ni. Mo á kọ pépà kan, mo á lọ mú fún, mo ní a fẹ́ lọ sí reform conference, kí ni position Ogun State? Mo á sọ point. Inú point mo á kọ pé kán dissolve gbogbo Western States, káwá region. Àwọn èèyàn mi lábẹ́òkúta bá rí náà, àwọn grassroots náà gbógun tì mí pé ọ̀gá ìkà ni. Mo ní báwo mo ṣe jẹ́ kà? Ìkà ni yín o. Ẹ̀yin táwa tí ń wojú ẹ̀ wípé òun ló máa ṣe gọ́vnọ̀ lẹ́yìn Gbénga, tá a máa jẹ bọ́ọ̀dù, lẹ́wà ní kán kó wà lọ Ìbàdàn. Ìkà ni yín náà, tara yín nìkan ṣo lẹ̀ ń rò. Mo ní ẹ̀yin èèyàn mi ò ní mo fẹ́ lọ jẹ gọ́vnọ̀ ńbàdàn. Tá a bá wà ní Western region, òun ló máa benefit wa. A lè ní state mẹ́fà. Owó tẹ́ máa fi ṣe ìlọsíwájú, òun lẹ fi ń jẹ commission ní gẹ́gẹ́ fi àwọn sílẹ̀. Although nígbà tí mo mú fún Gbénga, mo ní ẹ jẹ́ ká ṣe mini conference, a ò ṣe o. OBJ kàn náwó,
ó mú Táíwò Álímì, ó mú kábíyèsí ọba Tẹ́jú Oṣó, ó mẹ́ni tó wù nítorí pé àgàbàgebè rìfọ́ọ̀mù ló fẹ́ ṣe, kì í ṣe rìfọ́ọ̀mù tèmi ń wò. Now bíi pé mo mọ̀ ni ọ̀sẹ̀ tó kọjá, no 2 weeks ago, nǹkan kan ó ṣẹlẹ̀, mo wá bá èèyàn kan sọ̀rọ̀, ó wá sọ wípé kí Bọ́lá tó lọ, ó sọ fáwọn pé restructuring yìí o, òun ni Fáṣọlá máa ń pè ní. Bàbá, ẹ má gbàgbé pé orí afẹ́fẹ́ lẹwà, gbogbo ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ ń bí ni wọ́n ń ká sílẹ̀. Tí àwọn míì dẹ̀ tán máa lọ tán ń gé, tán dẹ̀ tún gbọ́, bẹ́ẹ̀ ni kí wọ́n má mú wa lóhùn torí wọ́n fẹ́ràn àti wọ́n mú yàn lóhùn. Mo kàn ní ṣí nígbẹ́rẹ́ pàkọ́ ni. Ok, mo ti gbọ́. So wọ́n ní àwọn ò lè ṣe bẹ́ẹ̀ yẹn. So Fáṣọlá máa ń sọ nǹkan kan, a ní incremental restructuring, bóyá nǹkan tá a ṣe ń sọ Yorùbá ní ètò ìpáwọn tí ò gbọ́. Incremental restructuring pé àtúntò ìlú wa lẹ́sẹẹsẹ la máa ṣe. So mo rò pé ohun tá à ń rí nísìnyí ní pé ààrẹ wò pé ìwọ olódùn ṣe fóun tóun lè yanjú ẹ̀ ní kíákíá tí wọ́n ní dáhùn dúró. Restructuring yẹn a lè pè ní ọ̀nà méjì. A lè pè ní fiscal restructuring àti political restructuring. Political restructuring ni mo ti mẹ́nu bà pé best political restructuring ká padà sí region on ethnic basis, nítorí pé ohun tí Chief Awólọ́wọ̀ kọ sínú Thoughts on Nigerian Constitution ó pín wá sí 18 regions on ethnic basis. Ó dẹ̀ sọ basis ẹ̀, kò sí ohun tó dáa tó yẹn tó tí ó bá solve problem Nigeria. But àwọn èèyàn burúkú wọn ò fẹ́, particularly nígbà tí wọ́n ti join army, wọ́n create state yẹn which is called balkanization. So nígbà tí wọ́n tẹ̀ ti balkanize wá sìn, tójú ti rà, tójú ti fọ́. Ohun tá a bá ní sìn, a ò ní ju region yẹn sílẹ̀, ṣùgbọ́n a máa di ìtó wà lọ́wọ́ wa mú. Ká wá gbàdúrà pé àwọn tó jẹ́ jàgbára Yorùbá wọ́n papà wà lórí ìjọba wa mẹ́fẹ̀ẹ̀fà yẹn. Ok, ṣé ohun tẹ́ ṣì gbà nìyí? Oòrùn tó ń rọ̀ yìí ó gbé aṣọ, ẹ jẹ́ ká délé ìmú. So ṣé ìyẹn kí ẹ jẹ́ bẹ́ẹ̀ lórí political restructuring? Ká sì pẹ́ǹdì ẹ̀ náà. There are two things: subnational unit. The other thing about political restructuring òun ni devolution of power, ká yọ agbára kúrò lọ́wọ́ federal. Unfortunately, APC committee of governors wọ́n kọ report lórí restructuring tí àwọn gbogbo orígun mẹ́fẹ̀ẹ̀fà gbà, wọ́n dẹ̀ gbé fún Buhari, but Buhari ò ṣe torí pé lóun ò gbàgbọ́ nú ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n lè lọ hú report yẹn wá ni, gbogbo state police ló wà ńbẹ̀, even gbogbo nǹkan tán ní kán restructure, gbogbo ẹ̀ ni wọ́n ti ṣe draft constitutional amendment síbẹ̀. Bẹ́ẹ̀ yes sir, ẹ má bínú sá o. Nínú tí wọ́n lọ wú jáde yẹn tí APC ṣe, àwọn South East tún smuggle expansionist agenda wọ́n tún rí smuggle síbẹ̀. Okay. Wípé ara I think it's 13 recommendations El-Rufai ló chia kìíní yẹn ní 2020. Wípé discuss a ṣe ní lórí níbi 2-3 weeks ago. Wípé kí wọ́n yọ state of origin. So they should remove the state of origin, remove the ethnic indigenous right, and replace it with Residency. state of. So ibẹ̀ mo dẹ̀ wórí àwọn kan, mo wórí àwọn committee yẹn, mo rí Senator Amosun bẹ̀. Afẹ́fẹ́ náà wà lára wọn.
gbà yẹn wọ́n fọwọ́ sí. So intel bá mi nìyẹn pé ṣé ṣe pé di some of our political leaders torí ẹ̀ Wọ́n ní ẹ má bínú sà torí ẹ̀ ní ariwo tá à ń pa lórí social media wípé ká má kí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá kí wọ́n tètè jí in tí South East fẹ́ ó máa sọ gbogbo ilẹ̀ Yorùbá gbogbo Nàìjíríà ló máa sọ di ogun bẹ́ẹ̀ni ọ̀rọ̀ Kaduna àti ìbọn bẹ́ẹ̀ ọ̀rọ̀ Jos àti ìbọn bẹ́ẹ̀ ọ̀rọ̀ South tó ń di epo wọn mú àti ìbọn bẹ́ẹ̀ in tó máa ṣẹlẹ̀ ni pé everybody ló ní lálọ́ hàn ara wọn because naturally kò sí rú gbogbo àwọn tó ń sọ òyìnbó yẹn gan-an I'm sorry to say this kòbókò ni wọ́n á fi beat wọn in line lórí social media on ground torí kò sí ẹni tó máa fẹ́ di ẹrú nínú ìlú ẹ̀ kò sí bí èèyàn ṣe fẹ́ wà decadent tó láyé tí South East dẹ̀ ń fẹ́ wọ́n fẹ́ kó wa lọ sí ogun again ní ogun Biafra yẹn náà tún fẹ́ bẹ̀rẹ̀ again with what they are requesting as their own type of Nigeria. Middle Belt will turn into the new Middle East. The Southwest will become a total torí in tí South East fẹ́ fi ṣe ń tán ṣe yẹn wọ́n fẹ́ fi gba Southwest lọ́wọ́ wa ni starting from Lagos ogun ni wọ́n á dá sílẹ̀ and before God and before man kò sẹ́ni tó máa stop wa kò sírú wàásù tẹ́lẹ̀ kò sírú patriotism tẹ́lẹ̀ mọ́ kẹ́lẹ̀ máa pariwo lórí social media you are wasting your time our indigenous right is unnegotiable borí ilẹ̀ Yorùbá a negotiate Nigeria as ethnic nationality ni kìí ṣe fún melting pot so níjọ́ tí mo rí APC recommendation yẹn tí mo dẹ̀ rí pé wọn ò gbà I was so happy I was so happy ó dẹ̀ inú mi dẹ̀ dùn pé the only thing ẹ má bínú sá o the only thing ní South East lè ṣe àtàwọn wèrè ẹgbẹ́ wọn àtàwọn wèrè tọ́jọ́ ń kóra wọn jọ pé wọ́n fẹ́ fi yọ state of residence òun ni tán bá ṣe kúùdì tàbí àgúyìnrosì wọn ò lè rí 24 states tó máa tẹ̀sí ti rọ́bìṣì wọn ò lè rí torí middle belt gbọ́n wọ́n mọ̀ pé táwọn bá fi lè ṣe àwọn seclas ẹ̀sìn àwọn tá à ń sọ wọn ò gbalẹ̀ wọn ni South túmọ̀ pé tóun bá fi lè ṣe Bayelsa Rivers Akwa Ibom Cross River àwọn yẹn wọ́n ti lọ nìyẹn gbogbo all right wọ́n ti ṣe wọ́n ti lọ nìyẹn South East náà South West náà ti gbọ́n sìn wípé tá a bá fi lè dá wọn lóhùn àmọ́ wo senator at the House of Rep lẹ̀ Yorùbá tí ó wà bọ́ta pé òun support pé wọ́n kàn yọ indigenous right wa tá a bá ní mọ́ gbé ṣépè torí olúgbòhùn láti mọ́ fún lépè lójoojúmọ́ lórí social media physically everywhere torí ọ̀rọ̀ yẹn ti dójú ẹ̀ báyìí o so fortunately wọn ò lè rí ṣe torí ẹ̀ ni wọ́n fi ń wá kù ní 2023 we have to say the truth àwọn obedient movement yẹn because we know they are sponsored they were asking for a coup d'etat in 2023 elections wọ́n fẹ́ lo election yẹn láti push agenda wọn so and torí ẹ̀ nígbà tí mo rí El-Rufai report ẹ̀rù bà mí I was so scared torí agenda wọn yẹn tí Zik ti ń push every time tá a bá ti fẹ́ sọ̀rọ̀ pé future of Nigeria in tí South East máa gbé dìde nìyẹn wọ́n wá ní a Nigeria where we're a tribe and we don't need to talk about tribe and irọ́ dẹ̀ ni àti gbalẹ̀ onílé àti jí nǹkan ní nǹkan òní wọ́n plan fún so ó lè dàbí and ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa this is not about hatred kò sọ̀rọ̀ hatred ń bí o wọ́n sọ ọ̀rọ̀ tí àfi ní di ẹrú nu Nàìjíríà ni òun là ń discuss níbí so fortunately for us out of that 13 drafts tí El-Rufai led committee wọ́n ti ṣe díẹ̀ ń bẹ̀ they've done part of it ṣùgbọ́n tí all this indigenous right or state of residency it is a no-go area area because it is as simple as that pé tí èèyàn bá ní ilẹ̀
tẹ̀tẹ̀ bá ní state kan ká nílùú ibì kan Èkìtì state ta ní oil and gas níbẹ̀ tí Ìgbò bá fi lè tí Ìgbò bá fi lè di 70% population yẹn àti yọ state of origin kúrò àti yọ ti state of residence. So but they don't come by that. Wọ́n ti conquer gbogbo ilẹ̀ yẹn. They conquer the entire place. So kò jẹ́ bó ṣe jẹ́ Nàìjíríà. Ẹ continue Okay. sir. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo gbọ́ ti nǹkan tí ò ń sọ yẹn, mi ò ka report, I can't remember what I read in that report, but mo rántí a few part of it. Bóyá mi ò rí ojú mi fo ibẹ̀ yẹn. Wọ́n tiẹ̀ ní gba state of origin. So ká wá sọ̀rọ̀ mo ṣe ń bá ọ̀rọ̀ mi lọ lórí restructuring. Restructuring yẹn, like I said, there is political, there is fiscal. Apparently, wọ́n ti wò pé political òun náà dẹ̀ sọ, president sọ pé òun ti gbọ́ gbogbo wọn tẹ́ ń sọ yìí o, but ẹ jẹ́ ká dì pẹ̀lú economy náà. Eléyìí, microeconomic one, I have the power to do it without touching the constitution. Macroeconomic restructuring ó pín sí méjì. Fiscal side, macroeconomic side, the fiscal restructuring ó pín sí méjì. The revenue side and the macroeconomic side. The macroeconomic side ó ti ṣe because àwọn lè ṣe from monetary point of view. Ẹ yọ subsidy petrol, ẹ yọ subsidy foreign exchange, ẹ yọ subsidy on power. Now the revenue side, báwo ni Nàìjíríà kan ṣe ń rí revenue? Ṣé a máa depend lórí rent forever ni? Àbí a máa generate revenue ló fi bọ́ sórí tax? And you can see ńgbà tí a ò ṣe the fiscal, tá a ṣe the macroeconomic ones, nǹkan tí Nàìjíríà lose kò ṣe máa fẹnu sọ. In fact, tá a bá rí àwọn tá a máa bá wí, àwọn tó ti rúùlù wa tẹ́lẹ̀ la máa lọ bá wí. Let us look at something. Èló ni budget ọdún yìí ná? Ó jẹ́ 48 trillion. Tí a bá divide 48 trillion yẹn, tá a bá divide pẹ̀lú bóyá 1650, 48 trillion. Ká divide by 1650 naira to the dollar. Owó yẹn jẹ́ 29 billion dollars. Èló ní 29 billion dollars ní 2006. 29 billion dollars in 2006. $1 2006 ó jẹ́ $1.57 lénìí. Tá a bá divide 29 billion dollars by 1.57, owó yẹn bọ́ sí 18.5. So gbogbo bọ́jẹ̀tì Nàìjíríà lọ́dún yìí ó jẹ́ iye tó máa jẹ́ in 2006 ó jẹ́ 18.5 billion. Ẹ máa wo èèyàn mélòó ló wà Nàìjíríà ní 2006? Wọ́n estimated to be 144 million Nigerians. So $18.5 billion ní bọ́jẹ̀tì wa ọdún yìí. $18.5 billion 2006 ní bọ́jẹ̀tì wa ọdún yìí. Ẹ jọ̀ọ́, èló ní OBJ ná for one item ní 2006?
Power. Èló ló ná lórí power? Hello? À ń gbọ́ yín sà. Okay. OBJ ná $16 billion lórí power ní 2006. Dẹ̀ níná yẹn. So one can say 18, and one can say you can say that 16 divided by 18.5 is complex mathematics. I mean, it's not supposed to be complex mathematics. So in effect, 87% federal budget ọdún yìí for 220 million people ní OBJ ná ní 2006 to provide one item, power, and it failed. So over time, with that subsidy on foreign exchange, which has now been estimated to be $390 billion, we just wasted our resources. Past leadership won't waste the resources one. So that has to be corrected. Then I read the report to say $106 billion láti 2020 or so ni wọ́n fi subsidize epo. So as you can see now, we spent $500 billion in trying to wọ́n ti fi power sí o, tá bá fi power subsidy sí bóyá $1.75 trillion ní Nàìjíríà ná la waste. So past leadership have wasted a lot of our money because what ₦1 we buy, what every ₦1 of 2006 is 20 naira today. So if federal government even spent 20 naira on any issue today, ₦1 ni owó yẹn jẹ́ nígbà yẹn. So if anybody wasted ₦1 in 2006, 20 naira la máa fi ṣe lénìí. As a matter of fact, ìhun tá à ń rà lénìí wọ́n cheaper ju ìhun tá à rà ní 2006 lọ. Tó bá wò on absolute terms, anything you buy for 20 naira in 2006, you will need 400 naira to buy it today. If you buy that same thing for 300 naira, nǹkan yẹn cheaper ju iye tó jẹ́ in 2006 lọ ni. Now we have a 48 trillion budget, which the federal government will spend for the whole of Nigeria, which is just like equivalent to iye tí Ọbásanjọ́ ná lórí power nìkan. So the macroeconomic restructuring of those three items wọ́n right. Then the revenue side, sales tax, VAT is not in the constitution because it's a sales tax. It's a consumption tax. Federal government ò lè gba consumption tax. The logic is this. There is no federal government is in our mind. Federal government is in our mind. Federal government does not have a domestic territory. Federal government has a national territory. It doesn't have a domestic territory. The domestic territory is Lagos State, Ogun State. That is why gbogbo ilẹ̀ ọwọ́ state ọwọ́ governor ni ó wà. So everybody in the state is answerable primarily to the governor for all his social services, income tax, sales. So it wasn't going to be possible to put VAT in the constitution and give it to the federal government.
Now, if they ever put it in the constitution, àwọn not wọn ò ní accept kẹ́ ẹ pín on the basis of derivation, wọn á ní kẹ́ ẹ pín bọ́n ṣe ń pín pé ẹ ò lè ní two forms of revenue sharing nínú constitution. Wọ́n á ń lo bí àwọn àmì ṣe ní kan share VAT. But it's within the power of the National Assembly láti amend the law of VAT. So the president went and said, come, let this VAT be amended. It was sales tax now. Bọ́n ṣe ń run state l'Amẹ́ríkà nìyẹn. Bọ́n ṣe ń run state everywhere nìyẹn. Sales tax ní now. Ẹ jẹ́ kó ní kálukú máa run kó máa gba sales tax ẹ̀. So àwọn state kan lọ sí court. They are about to declare the VAT unconstitutional because it's not even in the constitution itself. So, tọ́n bá padà sí sales tax, gbogbo àwọn Zulum yẹn àfi kọ́ máa sunkún. Nítorí ìtọ́ tiẹ̀ ń rí lẹ́kọ̀ọ́ yẹn, wọn ò tiẹ̀ ní rí rárá. Ó mìn pé MTN ó máa lọ set up ọ́fíìsì síbẹ̀ láti san tax ẹ̀ nìyẹn. It will affect businesses in Nigeria because now you have to have a physical office to collect the state tax for that place, which will not work. But a centrally collected one and shared according to derivation would have been good. That is a form of restructuring. So those are àwọn yẹn ló jẹ́ low hanging restructuring tó wà within the purview of the president without going to the point of amending the constitution tó yẹ pé yẹn fúnra rẹ̀ is a huge problem. That is the incremental restructuring. Nígbà tá a bá wá gbẹ́sẹ̀ lórí yẹn tó bá bọ́ sí, we now look at the most stunning ones. And I believe ìgbàgbọ́ mi ni pé tí VAT bá bọ́ sí, táwọn state yẹn ń rí revenue wọn fún ara wọn, àwọn èèyàn máa losing up lórí pé ẹ jẹ́ ká máa pín owó láti Àbújá. Nígbà tẹ́ bá rí pé ẹ lè pín, mo gbọ́ nǹkan tí ọmọ a northern guy sọ ní ìjẹta. Ó ní in fact ó dà tẹ̀lé wá jókòó káwo list nǹkan tán exempt yẹn. Ká wá sọ fún wọn pé àwọn nǹkan tẹ́ exempt yìí àwa ò fẹ́ because àwa là ń produce ẹ̀. Ẹ lè lẹ exempt oúnjẹ náà. Ṣáwa ní rí nǹkan kan ní àwa là ń produce oúnjẹ. A lè jókòó pé òkè VAT tó máa wà lórí oúnjẹ a fẹ́ kó ju 2.5% lọ. So àwa tá ń produce oúnjẹ yẹn ṣebí wọ́n ń gba títì lọ́wọ́ wa. Àwa náà àjẹ kìíní yẹn. So that is a form of restructuring that is within the purview of executive functions, president, that will not go to National Assembly to amend the constitution. Now, it is after tá bá ṣe yẹn tán tọkàn wa balẹ̀, then we go to the thorny issue of the constitution. But for the southwest, a need àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wà conservative tí wọn ò lọ síbẹ̀. Bí ààrẹ ṣe sọ, cultural issues, ethnic issues, wọ́n ṣòro ju bí àwọn tó ń ṣe governor wa ìbọn ṣe ń mú. Because take for instance àwọn kan tó likely láti ṣẹlẹ̀. Tí ẹ bá ta gbogbo ilẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń gbé àárín Èkó wọ́n ti move sí Ṣàngó Ọ̀tà báyìí, wọ́n ti move sẹ́pẹ̀. Tẹ́kọ̀ọ́ bá ti ń wẹ́ẹ̀dì sí tó ń ralẹ̀ wọn, wọ́n máa move. Tó bá yá Ògùn state náà á lọ. Níbo là ń lé wọn lọ ná? Tó bá yẹ ẹlòmíì nígbà tí ò bá ríbi gbé, á fẹ́ máa lọ gbé lọrin. Wọ́n máa pìtàn ibi tí bàbá ẹ̀ ti wá fún. It is going to lead to ethnic clashes bó ṣe sọ. Tí ẹ bá uproot àwọn èèyàn kúrò lórí ilẹ̀ wọn, it will lead to ethnic clashes. So game tá ń bára wa gbá game tó máa pa wá lára gan ni. Ó máa pa wá lára gan nítorí pé àwa ò lè lọ sọ́hùn.
ibi ìbàyìí nìkan ṣo la mọ̀. So ẹ ń láti dáàbò bo àwọn indigenous people, and mò ń sọ fáwọn èèyàn mi wípé kẹ má bàa gbàdà, kẹ má bàa gbé gbóngbó, ẹ empower àwọn èèyàn yín, ẹ dẹ̀ stop sale of land. Because gbogbo àwọn ọmọ wa tán wà ní diaspora yìí, a lot of them gan fẹ́ máa wálé. Tán bá ṣe tán, wọ́n fẹ́ wá set up mí báyìí, kọ́ má rí ilẹ̀ bàbá wọn mọ́, kọ́ má rí orísun wọn mọ́. Kò lè work. Kò síbi tán ti ń ṣe. Mo gbọ́ pé l'Amẹ́ríkà gan wọ́n ń ṣe bẹ́ẹ̀. Wọ́n náà ń pe ibìkan ní kinní kan domain. Ẹnìkan ti sọ fún mi. Ó ní wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ní UK ń bí báyìí, àwọn ilé wà tó wà lórí lease. Àwọn míì wà tó pé 255 years wà. Lease ni. Ìwọ kọ́ ló nílẹ̀ yẹn, wọ́n á gba ground rent for that 255 years. Kò dẹ̀ sí nǹkan tó lè ṣe. Wọ́n ẹ̀ létí pé tenant ní ẹ lórí ilẹ̀ yìí. Ṣùgbọ́n àwọn governors wa, wọn ò kọbi ara sí nǹkan tó ń ṣẹlẹ̀. Kọ́lọ̀ ń fún wa ní àwọn tó ní clarity láti mọ nǹkan tó yẹ kán ṣe ní ilẹ̀ South West. 2, láti empower àwọn èèyàn wa. Because tí wọ́n bá ní economic empowerment, èèyàn kan ò ní, instance nísìn, ilé kan wà lẹ́gbẹ̀ẹ́ bàbá mi l'Ábẹ́òkúta. Bọ́n ṣe ṣàlàyé ẹ̀, bàbá mi ló jẹ́ káwọn pípù yẹn ra lẹ̀ yẹn. Ìjẹ̀bú náà ti wá. Nígbà tí táwọn ọmọ wọn fẹ́ ta lẹ̀ yẹn, àwọn ará ìlà oòrùn náà fẹ́ ra lẹ̀ yẹn lọ́wọ́ wọn. Làwọn ará àdúgbò wa pè mí. Atákà ni. Mo dẹ̀ rà. Mo ní kán má jẹ́ káwọn ẹbí yẹn mọ̀ pé mi ni. Wọ́n ti fẹ́ tà fáwọn ará ìlà oòrùn, mo dẹ̀ rà. Ilẹ̀ yẹn ò ju bóńbó báyìí lọ. Tí n bá sọ iye tí mo rà fún yín, lanu 400 square meters ni. Mo ní nǹkan tí mo fẹ́ rà ní pé mi ò ní gbà ní ìlú abínibí mi lẹ́gbẹ̀ẹ́ ilé bàbá mi. Mi ò ní gbà. Ńṣe ni mo lọ gba àṣẹ lọ́wọ́ káńsù, mo lọ hú òkú ìyá mi àti bàbá mi, mo dẹ̀ sin síbẹ̀. Mo lọ hú òkú wọn ní burial ground, mo dẹ̀ gba àṣẹ lọ́wọ́ káńsù, mo padà lọ sin wọn síbẹ̀. Pé tó bá jẹ́ pé nǹkan tí mo fẹ́ ṣe lẹ́gbẹ̀ẹ́ bí báyìí ni, ó tẹ́ mi lọ́rùn. Bọ̀ ká sọ pé mi ò ṣe ni, àwọn yẹn náà bá gba lẹ́gbẹ̀ẹ́ ilé mi. Níbi tí ilé mi wà mo nílé kan níbi ọ̀nà òkè. Nígbà tá a máa débẹ̀, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó ti tà fún wọn, wọ́n ti kọ́ plaza. Ariwo náà máa palé wọn lórí títí táwọn èèyàn, àwọn tó wà nílé, àwọn ẹbí tó wà nílé mi láti máa lọ sọ fọ́kùnrin yẹn pé ó lè máa pariwo báyìí níbí báyìí náà. Ó lè máa pariwo báyìí náà. Mo ní ṣé ti rí nǹkan tí mò ń sọ fún yín? Ipe tán bá gba gbogbo lẹ́yìn, apá yín ò ní ká wọn mọ́. Tó bá d'Ábẹ́òkúta ń sìn. Tí ò bá jẹ́ àwọn ará Òkè Ọya, àwọn ará ìlà oòrùn ló máa bá ní gbogbo kíbi tán wà. Gbogbo àwọn ọmọ Yorùbá ń ṣe patí, wọ́n ń ṣe ẹlẹ́yà káàkiri. Wọ́n ń talẹ̀ wọn káàkiri. Tí a bá ní àwọn tó jẹ́ olórí ìjọba tó rí wọn pé, wọ́n á ṣe ètò, a lè bára wa gbé, kì í ṣe ń pa pé a kórìíra àyàn kan. A ò níbò míì tá fẹ́ pè. Ìdí rèé, a ò níbò míì tá fẹ́ pè nílé wa ni. Kì í ṣe ìkórìíra. Mi ò níbò míì tí mo fẹ́ pè nílé bàbá mi. Ó yẹ kí n lè kú òǹbí tí mo wà kí n lọ lé wa. Tí ò bá sílé wa ń bó ni màá lọ. Tó bá yá, tí n bá ní Èkó là ń lọ, tó bá yá wọ́n á ra gbogbo Èkó. Nephew mi lọ mi kan, ó kú. Nígbà tó ń ṣe family meeting lánàá, ọ̀nà máa talé ẹ̀. Àárín Ládípọ̀ nílé ẹ̀ wà. Níbi ni gbogbo wa ń wọ́rì pé àwọn arábí ló máa ra lé máa yìí. Àwọn arábí ló máa ra lé ọkùnrin yìí. Kí ló lè fẹ́ talé ẹ̀? Nítorí pé ìyàwó ẹ̀ nìkan ṣo ló wà. A dẹ̀ fẹ́ dá sọ́rọ̀ yẹn. A fẹ́ dá sí. Èmi ò lè gbélé ẹ̀. Because nephew mi ni. Ìyàwó nìkan ṣo ni. Tá bá ní ká fi rent, àwọn máa sáré kiri, àwọn kan ní ẹ̀yẹ ká tà ó. Ká bá manage owó ẹ̀ tó máa fi kú kó máa fi jẹun. Wọ́n á sọ pé
àwọn arábí ló máa bọ́ sí wọn láwọn náà ń ta nǹkan ńlá dípọ̀. That is kind of challenge tí every family tán nílé ní. Àwọn èèyàn wa ti wà so impoverished that tán bá tiẹ̀ sọ pé àwọn fẹ́ rà gan, ṣebí market price ni, èèyàn mélòó ló ní market price táwọn arábí yẹn máa gbélẹ̀? Tán bá dẹ̀ ti ń lé wa lọ, ńbo lẹ fẹ́ lé gbogbo èèyàn lọ? So the Southwest government restructuring táwọn lè ṣe is to restructure their brain láti Àgbọ̀yìn mọ́ tọ́jú bàbá. àwọn èèyàn wọn. Hello? À ń gbọ́ yín bàbá wa, à ń gbọ́ yín. Okay. Àbí mi ni mi ò gbọ́ wọn àbí gbogbo lẹ́ ń gbọ́ wọn. À ń gbọ́ wọn. À ń gbọ́ yín o. Restructuring tí ó lè ṣẹlẹ̀ nísìn, mo ti sọ ti the financial side, financial restructuring mo ti sọ yẹn. Pending the time tí capacity máa wà láti ṣe the political restructuring, àwọn gómìnà Yorùbá lè restructure brain wọn. Restructure your brain to serve your people, láti empower Yorùbá. Because àwọn ará bí wa ń bímọ bí eṣú, owó dẹ̀ wà lọ́wọ́ wọn. Tẹ́ bá lẹ́yìn award contract, mo fi dá yín lójú pé 60% contract yẹn absolutely kò ní dó lọ́wọ́ Yorùbá. Even 40 tó kù tó fẹ́ fi ṣe patí, òun kọ́ ló máa tẹran, òun kọ́ ló ń sin ẹran, òun kọ́ ló ń ta tòmátò. So nu 40 tó kù lọ́wọ́ ẹ̀ yẹn, ó kéré jù 10 á lọ sókè ọya. So kí ni essence contract yẹn? Wọ́n tiẹ̀ tún wá worse. Nígbà tó wá fẹ́ ṣe contract yẹn, Chinese náà máa gbé contract fún. Àwọn state government wa ọ̀pọ̀lọpọ̀ wọn Cranborg ló ń ṣe títí wọn. Ìtí Julius Baja ò ṣe, Cranborg ló ń ṣe. Ta ló ní Cranborg? Ìyàwó MD Access Bank tó kú. So kò sí TAO ní and Sons tí wọ́n ṣe gbogbo títì Southwest, kò sí irú yẹn mọ́. Kò sí Akin-Taylor and Co, Akin-Deco àbí Akin-Taylor ní Akin-Deco, kò sí yẹn mọ́. Gbìyànjú ká tún gbèrú ẹ̀ míì, irú wọn míì dìde tó máa ṣe contract wa. So Cranborg là ń kó gbogbo owó wa fún. So a wá ru owó yẹn padà lọ sí South. So while we are waiting for the political restructuring, but we can also restructure our brain to make sure that the Yoruba person is empowered to stand his ground, economically empowered to stand his ground. Níjọ́ tí restructuring bá dé, kò dẹ̀ tún ní wá jẹ́ irú àwọn bí amósùn la máa rán lọ, whose interest is not Yoruba conservative interest. Anything works. Some of them don't even know why they are in Nigeria. Nígbà tó bá sọ fún ẹ pé àwọn fẹ́ ṣe residency, you will say no, àwa ò gbà. Indigene is indigene. Residency yẹn kò ní ṣẹlẹ̀. There are two categories. You are a Nigerian citizen, good. When you are a Nigerian citizen, you are a Nigerian citizen. But kí ó tó dé pé àwọn British dé, we probably did not meet ourselves before. There is Yoruba land, there is Benin land. Kò lè cross. And we have distinct cultures tí ò bára wọn mu. So we are not going to get to a point where you say residency. Like
Socrates ó sọ wípé strangers will want power, democracy will give them. Tó bá ti pọ̀ jù yín lọ in electoral value, democracy is going to give them. Ó lẹ́rú, ó ní they want power, ó ní democracy will give them. Thieves will want power, democracy will give them. If the thieves are more than the owners, the thieves own the land, slaves own the land. So ṣé mo wíire